ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ibi ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ibi bọ̀ bá ẹyọ kókó oríire. Congratulations on your birthday today. Celebrate, we wish you happy birthday.
Happy birthday to you. God is all of his name. Congratulations. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Orisha ewe ma pa mo mi ni lekun gbogbo eyan bi amo ti e wa bi e ni sunkun lori omo gbogbo awa na omo ni wa wo ni sunkun lori wa e dakun akiesi akiesi ni o feyin temi beyin na se mo alaji josi lo nsoro alaji no sliver kini mo tun fe kala ohun oba se fun mi ango eyin eyan wa ile aye yi se jeje bayi mo fe ka ma se jeje ta ba ni ki la wa se laye e dakun mo ni nja yi si ni o ile ko la wa ko laye o tori to ba se pele la wa ko ni aye yi ni ba se nko le beyan ba ko ye ko ma pele lo ta ba ni ki la wa se laye owo ko la wa ni laye tori to ba se powo ni deyan ba ku bayi o ye ko bo ti e se 1 pound laduru wahala teyan se 50p laduru wahala 20p laduru gogo wa si 1p that is to say owo ko la wa ni laye ki la wa se laye yi e je a ma se dada ba je musulumi ma ma ba won dasa pe mi lo mosala si ile ni mo ti fe ma josin beyan ba ku won ni sisinu ile o ti ba ti ku ku mosala si ti o lo loju aye e yen wa gbede mosala si e beyan ba je christian church ti o lo loju aye e wa ni pastor e jo christian ni wa gbede church yen ki lo wa di te yan kuku se ma lo loju aye e eyin eyan mi awa la ma ndaja yen piri lo logoji ake ngbọgbọ ẹyẹ lórí ìtẹ bírí lọlọ tó jí ẹlòmí ò lọ sọdọ gp ádìmí ò kì í sí kì í ṣe wò mí bẹẹ kẹdẹrì kò kì í sí kí o oúnjẹ bà gbogbo gàrí tá à ń jẹ lẹnu ọjọ mẹta yìí kẹmíkà lọ fi ń pè ó mu mọtínà mọtínà tẹ ń mu yẹn kẹmíkà wà ńbẹ kóòkì tá à ń mu yìí kẹmíkà wà ńbẹ láyé àtijọ́ náà máa ní wọ́n pààyàn nígbà tó yàtẹ̀sì àmọ́ ngbà tá a wà yí ẹnìkan kan ò lè pẹ́ nìkan ẹ má jẹ́ káwa náà para wa ẹ jọ nítorí ọlọ́run always go for your medical check-up o ẹ máa lọ ṣe check-up ẹ máa pín mi ti ẹ̀ wá láyè torí téèyàn bá lọ dákẹ́ pẹ́rẹ́ àwọn tó wà nàìjíríà yẹn wá ní ẹ má gbé wálé o ẹ sí sọ́hùn wọ́n ti wà pé tọ́ bá wá sí sí nàìjíríà òkú yín lè máa yọjú sáwọn ẹ sí sí london bókun ṣe máa wá wọ fúláìtì wá sí nàìjíríà aṣojú àwa àti ẹ that is to say ẹyin tẹ ẹ ṣiṣẹ yín lẹ máa jẹ o ẹ tọjú ara yín ẹ jọ ọlọ́wọ́ ní já kúkú òjijì wàhálà tá à ń ṣe pọ̀ tó yẹ ká yà sí ilẹ̀ ibòmíì la máa ń yà sí ọlọ́wọ́ ní pa wá lójijì gbogbo àwọn tí iná ọrùn kan tá à ń sọ yìí jó lọ́wọ́lọ́wọ́ báyìí ọlọ́wọ́ bá wa bu tútù síbẹ̀ àmẹ́ni tó jì sí kòtò ó kára yòókù lọ́gbọ́n ni ẹ dákun o
awara naija ke ku si lo oyinbo titi won be yan ba ti ku wa ni ta lo ma nisin be yan ba ku si lo oyinbo leyin osu meta wa ko pe ni pe ba le se ba fe ru eran se sile be ba peju elomi a lo se ba si pe mi la buro boda mi o de ti ku si london mo fe lo keru e wa le e fun mi visa se ri pa son ni ile aye yi je olohun o sha do gbogbo wa keyan ko le 70 million so di aja abi 80 million gojo wa ro oko oju omi ni baba alaye ma ma wo lo si kitchen go to teba e ri po koja be eyin te ko le saja e ku suru o ni bayi mo ma pe awon afa wa ti won so fun mi pe won ti wa nbi bayi leni ti won ma wa ba wa se adura fun awon alaja wa riskat gbogbo eyin te lobi olohun o je ko mo seru eleyi fun wa o awon omo wa oni yomo buruku alaja mo ba yin dupe o kile tun fe kọlọhun won ba se fun e kọlọhun wa fun yin ni emi gigun te wa je won mo pepepe awon afa wa ti won wa nbi bayi ejo eje ki won ma bo are ni to ba wa yin gbadun muhammad. First and foremost, can we all stand up for Allah for prayer, please? Either you are a Muslim or Christian, can we please stand up for Allah, the Creator? Oba to show a debi. Bola oba fe ka debi kosele ti o fiti pate pa debi. Amabo oba ma bola unlode koda kujia babala u ole ni debo si ni debo tuko kale. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما ألقيت سباتلا سبحانك فقنا عذاب النار الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فأشاءهم فسادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل ale joko kale ni sin won fun wa ni iseju mere dogun ama a ni loju iseju marun si mewa lo ama la ni iseju mewa yi iya wa ti won je iya onidunu tini sari omo won kan alaja shukura gogo bi to ba wa ko fin to se ile ni sin ko ba bo afa koja ka ba wi nkan danu yi se lori a ni ma wi nkan danu awa si koja ka wi nkan danu yo ba si bi ka de ka ma lo ni iya oni nkan da e ba wa pe alaja wa shukura ba ba ri a si subo ya da do kan si pe ba ikile gbogbo n ta je olohun ti se iya wa to jo ni nkan to ni alaja wa shukura oni mo bo e fun ya ni seju kan ìyá wa tí wọ́n jẹ́ oní nǹkan tèmi gbogbo kalẹ̀ pátá láàjọ ṣe àdúrà tá a ṣe fún wọn àmọ́ ẹni tí ò bá ti náwó lẹ́gbẹ̀ẹ́ rẹ mọ̀ pé kò nífẹ̀ẹ́ sí ohun tá a ṣe bí lẹ́nu tí ò bá ti náwó lẹ́gbẹ̀ẹ́ rẹ kò nífẹ̀ẹ́ sí ohun tá a ṣe bí bàbá rí ṣúkúrá a ṣe ṣùgbọ́n yàrá rọ̀ bíkà èmi ò kí ń wí nǹkan dànù ìyá wa tó jó nídùnú ti ní ìyá báyé bá ń jáyé báyé ò bá ń jáyé mọ ẹ ní mọ sáré ọmọ obìnrin tó bá fẹ bẹẹ kó pariwo ámì bẹẹ bá róbìnrin tí ò wí bẹẹ lẹgbẹẹ yín kò dá sọmọ ọmọ rẹ ni obìnrin tó bá fẹ wí bẹẹ kó pariwo ámì ìyá wa tí wọn jó nídùnú ti ní tí wọn bí ọmọ àlùbáríkà ìyá ni kẹ máa bọ lẹgbẹẹ wọn ni àtẹ̀pọ́ àtàbúrò àbí ó kù ṣẹ́jú márùn gbogbo ẹni tó bá lójú inú ti fi wo ọlọ́run sùn bàbá agébú akínkalẹ̀
won ni a ma le so ka ma wi lo outside London ni baba da tin bo lataro ibi ti jara lanta bura ni anu gogo ni ba ni fe iya yi ni kan o ba ni fe re mo nowo si ika arin ni ko na si ika arin te no eje so tumo re fun yi ke to na o e wa aya kekere tolorun ko wa lawa musulumi òun láà fi parí kún fáyà kúnnù mẹ́jẹ̀ ìjọ di kùránì dàwọ̀ sẹ́ńtì muhammad sọ́lọ́lá aláyé wa sẹ́ńdàm dẹ̀ kún fáyà kúnnù ilẹ̀ kùránì islamodan 8 and we are going to decide kún fáyà kúnnù mẹ́jẹ̀ ìjọ fún yàwá níkàlẹ̀ àmọ́ gbogbo ẹni tó bá sunkún débílé mi ni máa ń padà sílé yín lórí ẹ bá dòwò kẹtó délé ẹ ṣe ámì dáadáa ẹ rò pé ẹlòmí ìjòkó tì yí ó kún pákéèkì rẹ tó tọ́ àmọ́ sunkún débílé ọlọ́run wà lẹ́ni tó rẹ̀rìn débílé ni máa padà lé yín ẹ bẹ̀rẹ̀ kẹtó délé bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ yín ní pààrọ̀ ọmọkà yín ní lọ́mọkà mọ́ èmi mo wí bẹ́ẹ̀ ẹ nọ̀ka àárín sí ìyá yìí bó o bá na o nọ sí mi nọ sí ẹni tó ń ṣe kan mọ wo àfa ìyá yìí ni o wò ìdí ta ṣe ní kẹ nọ àmẹni tí ó nọwọ nù yín ó lè má jẹ àfa tó mú máìkì dání ó lè jẹ nù yín tẹ jòkó ìlẹni ọlọrun ó sì lè má mọra rẹ àmọ wọn tá a nọ sí ìyá yìí ìyá táyé bá jáyé bá yóò bá jáyé mọ alájà wa ṣúkúrátù yìí ẹni bọ sáré ẹ ẹni bá fẹ bẹẹ fún ni àmì. Ìyá ní ká sọ pé gbogbo àwọn ọmọ àtẹnu bí wà ń kalẹ̀ tọ́wọ́ tọ́ pẹ̀lẹ́ nu tọ́wọ́ bí pẹ̀lẹ́ ara ìyá ní táyé bá ń jáyé bá yóò jáyé mọ́ gbogbo yóò ní gbọ́mọ sí i á wà á fi àyà kan pa pé kún fáyà kún mẹ́gẹ̀ẹ́jọ yìí òun náà ní ìnà àtọ́ ìnà kalẹ̀ káwùsà ṣẹ́rí ìnà ṣáàní aka wúwalẹ̀ àbùtárù bá a bá ti débẹ̀ tó o bá nífẹ̀ẹ́ ìyá yìí bá wí tó o bá wí àwọn àgbàlagbà ni ẹni bá dé rúra yìí ewu padà sọ́dọ̀ yìí àìgbà dùbọ́sà káwọ̀ ẹ̀fọ́ bó bá ti fẹ́ fún yàn náà lọ́dọ̀ wò fún ọ̀dọ̀ ọ̀dọ̀ ẹnì ọ̀ka ẹ̀ dáadáa àmọ́ mo bẹ̀rẹ̀ tẹ ẹnì ọ̀ka lẹ́jẹ̀ gbèsè owó àwọn ìkọ̀dà ẹ̀rí báwọ̀ ṣọ́ọ̀ṣì wọ́n sọ pé àdúà bí n bá ti ń gbèyìn ṣe máa ṣàdúà àdúà náà ni kò sí nǹkan mi lẹ́yìn àdúà there is nothing but prayer there is nothing impossible for Allah to do kò sí ohun tí ò rọrùn fọlọ́run láti ṣe ìwọ́ tó o bá sunkún débi wọ́n láyà ìdùnnú tó bẹ́rẹ̀ àyà ìlébi nígbà tẹ́yẹ̀ bá fi padà délé yìí ẹ bẹ̀rẹ̀ kẹ́tó délé gbàdé òsàmà wá ti wàlà àdúgbò fàìsà kọ̀dọ̀ àmúra fàìnàmà yẹkù lùlàwò kọ́ fàyà kọ́ tó dà ní àwọn èèyàn ìfòyà yìí ìnàmọ́sálà yìí sá ìtọ̀ wọ́ yìí kàmọ́sálì àdàmà kò ṣẹ́jú mẹ́ta alákọ̀ọ́ mi tọrọ. Àníyà kún ló ní ìwàlàdún wàlà ìyàmùsọ́ sí ní Bashiru kọ́ làkọ̀dọ̀ oníkàwọ́ òyà lókùnmá yẹ̀yà wò ìṣá kọ̀dọ̀ àmọ́ra fàyínàmà yẹ̀kú lulẹ̀ wò kọ́ ìnàmà kọ́wùlù náà ní ṣe ìṣá àràdì náà wò ànàkú lulẹ̀ wò. Kana lillahi an yata izami walade subhanahu idha qaddo amra fa innama yakul lahu ku waladi yuhyi wa yumitu eni sofo mo fa idha qaddo ẹ̀rí ẹ̀yẹ́ kan tó kùtà
Esa pe ala o mo ami alhamdulillah
Sherifa to lose pay, come on, my boy. Lighting Garawala Sikurara Alajawa Sherifat Olute Oko Shawan, you want by Alaja Sherifat Olute Nikati Areti Alajawa Sherifat Olute Moma Pay, only can pay Tonya Olute as well. Tonya Olute. Wọ́n ní kí n pe Tonya Olude náà. Sherifat Olude àti Tonya Olude. Ok. A dúpẹ́ fún Ọlọ́run. Wípé inú ọmọ dùn sí màmá, ó dẹ̀ ṣàdúrà fún mọ́mí ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rẹ́ yín wá wá. Wọ́n ní kí n gbé máìkì fún yín kẹ́yìn náà sọ̀rọ̀. Kẹ́ ẹ dẹ̀ ṣàdúrà fún Ṣukura. Alaja Sherifat Olude today, you are welcome. Okay. Check up for Botas, I want a Kalema, a Kalema, a Yakube, Latin, like a Loran Divine. Kaya Dodi, can you make it soon when you buy that? Eh, Emma would do to me. I love your money. Ah,
Thank you very much. We appreciate every one of you. And I'm so very, very happy. God bless you all. God bless you all. Thank you, everyone. Thank you, everyone. Ijo wa gba asiko te wa yi e ba nse adura fun shukura be ni e ba mi se adura ti shukura yi adura mo keji omo owo fere omo pagi ete pagi ere olohun a ba mi sa ni ewu adura ni shukura tu serifatu ajoke ni sura yota mubarak ola shuguru bi oluwa yin ti o ẹdàgbà ẹdọkù ẹyin náà jẹun ọmọ ẹni kábàámọ ẹni rídàmọ ẹni ríwàlà ṣùkúrà ojú ayé ẹ ò ní tiẹ gbogbo ọjọ tí ayé bá ti ń jáyé gbogbo ọjọ tí gbogbo ìgbà bá ti ń jẹgbà wàá máa rí gbà lò wàá máa rí gbà ṣe ọlọ́run á máa bá mi dúró tiẹ ọlọ́run á wà pẹ̀lú ẹ ọlọ́run á fi ẹ lọ́kàn balẹ̀ ọlọ́run ò ní dá ẹ láàmú àti wọ àtàwọn àbúrò ẹ ọlọ́run ò ní fìyà jẹ yín ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn yín ọlọ́run tí ò ti padà lẹ́yìn èmi náà láti ìgbà tí èmi náà ti ń ṣe tí mo ti ń bọ̀ tí kò fi mí sílẹ̀ ọlọ́run ò ní fi ẹ̀yìn náà sílẹ̀ ọlọ́run ò ní fi gbogbo yín sílẹ̀ àti àwọn ọmọ ọ̀rẹ́ mi tí wọ́n wà ń bí tí àti ọ̀rẹ́ mi yẹn láti kékeré láti tó wà láti dánṣe fún mi láyọ̀ lábàjẹ́ àmọ̀kù kò sí bí lẹ́nu ṣùgbọ́n nínú ẹ̀mí nínú ara ó wà ń bí báyìí ṣẹ́rífì bílí rúkàyàt aṣakra mi ní wá gbogbo yín sí lágbára ọlọ́run ìyàwó ẹ̀gbọ́n mi bàtólà àtọmọ ẹ̀ ajáwo mi ní wá yín sí o ẹ ṣe mo dúpẹ́ gan-an ni ẹ ṣe inú mi dùn ayọ̀ mi kù o ẹ ṣe gan-an ni ẹ̀yin kẹ́kà fúlà ẹ ṣe mo dúpẹ́ fún yín ẹ ṣe gan-an ni ẹ ṣe mo ti tìrò ẹ ṣe àpò ojú lúkúlùkù ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe gan-an ni ẹ ṣe gan-an ni ọmọ ò ṣe pààrọ̀ èmi máa pààrọ̀ ẹ̀gbẹ́yìn ní yíká mo ti sọ fún mo máa pààrọ̀ ẹ̀gbẹ́yìn ọwọ́ ẹ̀ ò ní kínní má pààrọ̀ ẹ̀gbẹ́yìn ní o ṣe àṣàbí o ṣe mo dúpẹ́ o ṣe gan-an ni God bless you gbogbo amóni ní jòkó ẹ ṣe o látòrí president vice gbogbo yín ẹ ṣe mo dúpẹ́ àtọ́ ọmọ ẹgbẹ́ ẹ ṣe gan-an ni I love you all ẹ ṣe thank you very much. Thank you.
èjì olómi ẹ dìde sókè ẹgbẹ́ aṣọ ẹ má jẹ orí ẹyìn kàtàkó orí ẹyìn má yìí kẹ orí ẹyìn lòdù kẹ fi ṣọ ẹ ga lóore wò ó ẹ dìde sókè ẹ dìde sókè kò ní ẹyìn bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yà láti àwọn bẹ́ẹ̀ ń dùn wò ó àwa ò lẹ́sẹ̀ àbánadọ́ ní o ẹ máa ti tọ́ báyìí ẹ kúkẹ́ ìlú tẹ́lẹ̀ mi máa tẹ́lẹ̀ mi kẹ wá wò ó tó bá tẹ́ wọlé Oh!
Yeah.
Yeah.
Oh,
I'm a man.
Fireman, come on, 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 come